God with us. In the mighty name of Jesus. Oh, this one for sure. Faith is not just a feeling, but a revelation from God. You see that one in Ephesians chapter 2. Faith is not just a feeling, but a revelation from God. Ephesians chapter 2, verse 8 to 9. Praise God. Hallelujah. Ephesians chapter 2, verse 8 to 9. Ephesians 2, verse 8 to 9. For by grace are ye saved through faith, and that not of yourselves, it is the gift of God, not of works, lest any man should boast. You see now, that is not just a feeling, but a revelation from God. That's faith. Praise God. Hallelujah. La foi n'est pas juste un sentiment, mais une révélation de Dieu. Faith is not just A feeling, it's not just a feeling. but a revelation from God. Ṣùgbọ́n ìfihàn láti ọ̀dọ̀ Ọlọ́run. La foi Ìgbàgbọ́ n'est pas juste kì í ṣe nǹkan tí èèyàn un sentiment, tó kàn farahàn. mais une révélation de Dieu. Ṣùgbọ́n ìfihàn láti ọ̀dọ̀ Ọlọ́run. Éphésiens Ìwé chapitre Éfésù 2, orí kejì les versets 8 à 9. ẹsẹ̀ kẹjọ àti ẹsẹ̀ kẹsàn-án. La foi, ce n'est pas seulement un sentiment, Ìgbàgbọ́ kì í ṣe ohun tí ènìyàn ń fi bí ní agbára rẹ̀. mais une révélation. Ṣùgbọ́n ìfihàn ti Ọlọ́run. Amen. Amen. Hallelujah. Amen. There is one this morning. I want us to go into a topic which I entitled faith, a revelation. Faith, colon, a revelation plus application. Faith, colon, a revelation. I will see whether God will help me to deliver this sermon into French and English, if God permits me. Praise God. Amen. Let us open our Bible. Faith. The title of our sermon is Faith, a revelation plus application. No. Okay, this is okay. Praise God. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. Faith, a revelation plus application. Hebrews chapter 11 verse 6. That's where I feel my case from. Hebrews chapter 11 verse 6. Hebrews 11 verse 6. Hebrews chapter The text. 11 verse 6. Always. But without faith, it is impossible to please Hebrews Him. chapter 11 verse 6. Yes. But without faith, it is impossible to please Him. For he that cometh to God must believe that He is, and that He is a rewarder of them that diligently seek Him. You see? Yes. Ebe orí kọkànlá ẹsẹ̀ kẹfà. Ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú nítorí ẹni tí ó bá ń tọ Ọlọ́run wá. There's many of you are losing. Don't let anybody, even through prophecy, to remind you to have faith. Before you receive this. Kókó onígbàgbọ́ tó lè kọ̀ọ̀kan gbà látọ̀dọ̀ Ọlọ́run wá. Anything we do to God Kókó tí a bá ń ṣe pẹ̀lú is by faith.
Nípa ìgbàgbọ́ ni. With faith we please God. Nípa ìgbàgbọ́ la tẹ́ Ọlọ́run lọ́rùn. And with holiness we see him. Pẹ̀lú ìwà ìmọ̀ la lè rí i. Praise God. Hallelujah. Without faith, nothing Láìsí is done. ìgbàgbọ́ kò sí okun tí a lè ṣe. That is why yesterday you were telling brother Gabriel, Díẹ̀ lára wọn sọ fún arákùnrin Gabriel. don't lose faith. Why you Wọ́n lose sọ faith? ọ̀gbọ́n nù. Are you to Babalawo here? Ṣé wàá pẹ̀lú babaláwo ni? What is not Babalawo? Ọlọ́run wa ò kí jẹ́ babaláwo. He's not also a magician. Kì í ṣe onídán. Amen. Hallelujah. May God Almighty open our eyes to understand this in the name of Kí ó ṣe ojú ìwà lórúkọ Jésù. As you shout powerful amen, may your faith be activated now in the name of Jesus Christ. Oh, Father, we say thank you. Let us have our seats. Jẹ́ kí a jókòó. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé Olúwa. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o Bàbá. Ní gbogbo ọ̀nà, àwa sọ pé hallelujah o. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o Bàbá. Ó bá ní ká kárí Olúwa. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ó bá ní ká kárí ohun tí Olúwa ṣe. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́ o. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ó bá ní ká kárí Olúwa. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Lord Jesus, Olúwa Jésù, may you open our eyes of understanding kí o ṣe ojú ìwà. and make us to have a revelation Kí o sì fún wa kí a ní plus ọ̀sìn application àti bíbí sí ìṣe. so that we can work with you Kí a lè bá ọ̀rọ̀ in spirit and in truth. nínú ẹ̀mí àti lóye tán. Grant us that grace. Fún wa ní orúkọ In Jesus' name we pray. Jésù ní àgbàmíràn. My faith has found A resting place, not in device, nor grief. hallelujah. I trust the ever-living one. Lord, if you want, His word for me shall plead. I need no other argument. amen. I need no other plea. It is enough Is it not? that Jesus That died is all that. and that He dies for me. Amen. Amen. Ce matin, nous sommes de parler Láàárọ̀ yìí, à ń sọ̀rọ̀ nípa de la parole de Dieu ọ̀rọ̀ Ọlọ́run, que j'ai comme titre ici, èyí tí mo sì ní àkórí rẹ̀ ní bíbá yìí. la foi. Ìgbàgbọ́, La foi, ìgbàgbọ́, une révélation ìfihàn plus application. àti ìfisíṣe. La foi, Ìgbàgbọ́, une révélation ìfihàn plus application. àti ìfisíṣe. The meaning of the topic must be under effect to the same place. Praise God. Hallelujah. Amen. Amen. Faith in revelation Ìgbàgbọ́ ìfihàn plus application. àti ìbísí ìṣe. We pick our text from Hebrews chapter 11 Wọ́n verse kọ̀ 6. lọ́wọ́ nínú ìwé Hébérù. Brother, sister, Arákùnrin arábìnrin. faith is a fundamental aspect of the Christian life. Ìgbàgbọ́ ó jẹ́ ohun ìpìlẹ̀ ti ilé Kìrìsìtẹ́nì. Faith is a fundamental aspect of the Christian life.
Ìgbàgbọ́ ó jẹ́ ohun tí ìpìlẹ̀ ti Kristẹni. It is the foundation Òun ni ó jẹ́ upon which our relationship níbi tí ìbáṣepọ̀ wa with God is built. Ọlọ́run tí a kọ́ni lórí. In this sermon, Nínú ìwàásù yìí, we will explore the concept of faith a ó ṣàlàyé lórí àwọn ohun tí ṣe as a revelation gẹ́gẹ́ bí ìfihàn from God láti ọ̀dọ̀ Ọlọ́run wa and its application àti àwọn ìgbésí ìṣe in our lives. nínú ìjà ayé wa. Praise God. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Frères et sœurs, je suis en train de parler de la foi, Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ qui est une révélation plus application. tó jẹ́ ìfihàn àti ìfisí ìṣe. Donc j'ai tiré Torí náà mo le rí texte ẹsẹ̀ dans bíbélì náà Hébreu, nínú ìwé Hébérù le chapitre 11, orí 11 verset 6. ẹsẹ̀ 6. Je lis. Mo kà á. Or, sans la foi, il est impossible de lui être agréable. Car il faut que celui qui s'approche de Dieu croit que Dieu existe et qu'il est le rémunérateur de ceux qui le cherchent. Que Dieu bénisse la parole de Dieu Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀ au nom de Jésus. ní orúkọ Jésù Kristi. Qu'est-ce que je dis par cela? Kí ni mo sọ nípa eléyìí? Frères et sœurs, Arákùnrin àti arábìnrin, la foi ìgbàgbọ́ est un aspect fondamental ó jẹ́ ohun kan tó ṣe iyebíye de la vie chrétienne. nínú ìgbé ayé Kìrìsìtẹ́nì. Elle est le fondement sur lequel Ó jẹ́ ohun tó jẹ́ ìbẹ̀rẹ̀ notre relation tó jẹ́ ìbẹ̀rẹ̀ pẹ̀lú Avec Dieu ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run est bâtie. Avec Dieu est bâtie, but. àti ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run Is built. bí ó ṣe Ó ti kọ́. bí ó ti kọ́. Praise God. Hallelujah. Building. To build. Praise God. Hallelujah. Dans ce sermon, Torí náà nínú ìwàásù tòní, nous allons explorer a ó máa wo àwọn le concept de la foi ohun tó so mọ́ ìgbàgbọ́ comme une révélation gẹ́gẹ́ bí ìfihàn de Dieu ti Ọlọ́run et son application àti àwọn ìfisíṣe rẹ̀ dans nos vies. nínú ayé wa. Praise God. Hallelujah. Amen. Àmín. Révélation. Ìfihàn. Revelation. Ìfihàn. Revelation of faith. Ìfihàn ìgbàgbọ́. Revelation of faith. Ìfihàn ìgbàgbọ́. Revelation of faith. Ìfihàn ìgbàgbọ́. Faith is not just a feeling Ìgbàgbọ́ kì í ṣe ohun tí a mọ̀ láti mú wá or a notion. tàbí ohun tí a rò. It is a revelation from God. Ó jẹ́ ìfihàn láti ọ̀dọ̀ Ọlọ́run wa. When we receive Jesus Christ Nígbà tí a bá gba Jésù Kristi as our Lord and Savior, gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, we are given a gift of faith à ń fún wa ní ẹ̀bùn ìgbàgbọ́ that enables us tí ó mú wa to trust in Him. láti ní ìgbẹ́kẹ̀lé inú rẹ̀. This faith Ìgbàgbọ́ yìí is not just a human effort, kì í ṣe agbára ènìyàn, but a divine relation, ṣùgbọ́n láti òkè wá. but a divine revelation that comes from God. Tí ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Praise God. Hallelujah. Hallelujah. Amen. Amen. Amen.
Amen. Amen. Amen. Amen. Amen. Amen. Oh, we don't say. Praise God. Hallelujah. Revelation of faith. Ìfihàn ìgbàgbọ́. Amen. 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 What do you see? It. Praise God. Hallelujah. Révélation de la foi. Ìfihàn ìgbàgbọ́. Révélation de la foi. Ìfihàn ti ìgbàgbọ́. La foi n'est pas juste un sentiment Ìfihàn kìí ṣe ohun tí ènìyàn ou une notion. tàbí ìmọ̀tẹ̀nìyàn. Elle est une révélation de Dieu. Ó jẹ́ ìfihàn ti Ọlọ́run. Lorsque nous recevons Jésus-Christ Bí a ti ń gba Jésù Kristì comme notre Seigneur gẹ́gẹ́ bí olùgbàlà wa. et Sauveur, Bí Olúwa àti olùgbàlà wa. nous recevons un don À ń gba ẹ̀bùn de foi ti ìgbàgbọ́ qui nous permet de lui faire tó ń gbà wá láàyè confiance. láti ní àrídájú Cette foi ti ìgbàgbọ́ yìí. n'est pas juste un effort humain, Ìgbàgbọ́ kìí kàn ṣe ti agbára ti ènìyàn. mais une révélation Ṣùgbọ́n ìfihàn divine ti òkè wá qui vient de Dieu. tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Faith is a revelation. Ìgbàgbọ́ jẹ́ ìfihàn. Faith is a revelation. Ìgbàgbọ́ jẹ́ ìfihàn. Faith comes by hearing Ìgbàgbọ́ wá nípa gbígbọ́ the word of God. gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Romans 10:17. Róòmù orí kẹwàá ẹsẹ̀ kẹtàdínlógún. Faith comes by hearing the word of God. Ìgbàgbọ́ wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. That is what we are saying is a revelation. Ìdí ẹ̀ta sọ pé ó jẹ́ ìfihàn. La foi vient de l'écoute de la parole de Dieu. Ìfihàn máa wá nípa gbígbọ́ ọ̀rọ̀ ti Ọlọ́run. La foi vient de l'écoute Ìfihàn ó ń wá láti de la parole de Dieu. nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Romains 10, Ìwé Róòmù orí kẹwàá le verset 17. ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Romans chapter 10 verse 17. Yes. Romans chapter 10 verse 17. So then faith cometh by hearing. And Faith, that is what we are saying is a revelation. C'est pourquoi nous disons que la foi est une révélation. Kí ni ẹ̀ ta sọ pé ìgbàgbọ́ ó jẹ́ ìfihàn? Yes. So then faith cometh by hearing. Yes. And hearing by the word of God. Yes. Róòmù orí kẹwàá ẹsẹ̀ kẹtàdínlógún. Róòmù orí kẹwàá ẹsẹ̀ kẹtàdínlógún. Ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti wá àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Amen. Amen. La foi vient de l'écoute de la parole de Dieu. Ìfihàn wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Romains 10, Ìwé Róòmù orí kẹwàá verset 17. ẹsẹ̀ kẹtàdínlógún. Faith is a gift from God. Ó jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Faith is a gift from God. Ó jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ephesians chapter 2, Éfésù orí 8 to 9. ẹsẹ̀ ìkẹjọ. Faith is a gift from God. Ìgbàgbọ́. Ephesians chapter 2, 8 to 9. Éfésù. Ephesians chapter 2 verse 8 to 9. Ephesians chapter 2 verse 8 to 9. For by grace are ye saved through faith, and that not of yourselves, it is a gift of God, not of works, lest any man should boast. You see,
is a gift of God. Ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run. Faith is a gift from God. Ìgbàgbọ́ jẹ́ ẹ̀bùn Ọlọ́run. La foi est un don de Dieu. Ìgbàgbọ́ ó jẹ́ ẹ̀bùn ti ọ̀dọ̀ La Ọlọ́run. foi est un don de Dieu. Ó jẹ́ ẹ̀bùn ti ọ̀dọ̀ Ọlọ́run. La foi est un don de Dieu. Ìgbàgbọ́ ó jẹ́ ẹ̀bùn ti Ọlọ́run. Éphésiens Ìwé Éfésù chapitre 2, orí kejì les versets 8 à 9. ẹsẹ̀ kẹjọ sí ìkẹsàn-án. Amen. Amen. Faith is a revelation of God's power and love. Ìgbàgbọ́ ó jẹ́ ìfihàn agbára Ọlọ́run àti ìfẹ́. Is a revelation of God's power and love. Ìgbàgbọ́ ó jẹ́ ìfihàn agbára Ọlọ́run àti ìfẹ́. Faith is a revelation of God's power and love. Ìgbàgbọ́ ó jẹ́ ìfihàn agbára Ọlọ́run àti Faith ìfẹ́. is a revelation of God's power and love. Ìgbàgbọ́ ó jẹ́ ìfihàn agbára Ọlọ́run àti ìfẹ́. Faith is a revelation of God's power and Ó love. jẹ́ ìfihàn agbára Ọlọ́run àti ìfẹ́. Galatians chapter 1, Láti àkórí ìkíní 15 verse 16. ẹsẹ̀ kan. Galatians chapter 1, 15 verse 16. Galatians chapter 1 verse 15 and verse 16. Galatians chapter 1 verse 15 and verse 16. But when it pleased God, who separated me from my mother's womb and called me by his grace to reveal his son in me, that I might preach him among the heathen, You see? immediately I conferred not with flesh and blood. You see now, that faith is a revelation of God's power. Ìgbàgbọ́ ní ìfihàn And agbára Ọlọ́run love. àti ìfẹ́. Faith is a revelation of God's power and love. Ó jẹ́ ìfihàn agbára Ọlọ́run àti ìfẹ́. Praise God. Hallelujah. La foi est une révélation Ìgbàgbọ́ ó jẹ́ ìfihàn de la puissance ti agbára Ọlọ́run et de l'amour de Dieu. àti ti ìfẹ́ ti La Ọlọ́run. foi Ìgbàgbọ́ est une ó jẹ́ ìfihàn révélation de la puissance ti agbára Ọlọ́run et de l'amour de Dieu. àti ti ìfẹ́ ti Ọlọ́run. Galates Ìwé Gálátíà chapitre 1, orí kìíní 15 à 16. ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún sí ẹsẹ̀ kẹrìndínlógún. Amen. Amen. Brothers and sisters, Arákùnrin àti arábìnrin. faith is the victory that overcomes the world, Ìgbàgbọ́ ó jẹ́ ìṣẹ́gun tí ó borí and it is available to all who believe in Christ Ó Jesus. sì wà fún gbogbo ènìyàn tí ó gbàgbọ́ nínú Jésù. 4 John chapter 5, Yohánù kìíní orí 4 to 5. 4 John chapter 5, karùn-ún. 4 to 5. First, La foi est une victoire ìgbàgbọ́ ó jẹ́ ìṣẹ́gun qui surmonte le monde, èyí tó borí gbogbo ayé. et elle est disponible Ó sì fi hàn pour tous ceux qui croient en Jésus-Christ. gbogbo àwọn tó gbàgbọ́ nínú Kristi. 1 Jean Ìwé Jòhánù chapitre 5, orí karùn-ún 4 à 5. ẹsẹ̀ kẹrin sí karùn-ún. First John chapter 5 verse 4 to 5. Yes. 1 John chapter 5 verse 4 to 5. For whatsoever is born of God overcometh the world. And this is the victory that overcometh the world, even our faith. Who is he that overcometh the world? But he that believeth that Jesus is the Son of God. He that believeth that Jesus is what? The Son of God. That's faith. Amen. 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 Faith is the victory that overcomes the world, Ìgbàgbọ́ jẹ́ and it ìṣẹ́gun tí ó borí ayé. is available to all who believe in Christ Ó Jesus. sì wà fún gbogbo ènìyàn tí ó gbàgbọ́ nínú Kristi Jésù. Praise God. Hallelujah. Faith Ìgbàgbọ́ is the key to unlocking God's power and promises in our lives. wọ́n jẹ́ kọ́kọ́rọ́ láti ṣí agbára Faith is the key Ọlọ́run nínú ayé wa. to unlocking God's power Láti ṣí and promises agbára Ọlọ́run in our àti lives. àwọn ìlérí rẹ̀ nínú ayé wa. Mark 11, Máàkù orí kọkànlá 22 to 24. ẹsẹ̀ ìkejìlélógún. Mark 11, 22 to 24. La foi est la clé
Ìgbàgbọ́ ó jẹ́ kọ́kọ́rọ́ pour débloquer tó ń ṣí la puissance et les promesses agbára de Dieu. àti àwọn ìlérí ti Ọlọ́run nínú ayé wa. Marc Ìwé Máàkù 11, orí kọkànlá 22 avec 4. ẹsẹ̀ kejìlélógún sí ẹsẹ̀ Marc kẹtàlélógún. 11, 22 Ìwé avec 4. Máàkù orí kọkànlá ẹsẹ̀ kejìlélógún sí ẹsẹ̀ La kẹtàlélógún. foi est la clé Ìgbàgbọ́ ó jẹ́ kọ́kọ́rọ́ pour débloquer láti ṣí la puissance et les promesses agbára àti àwọn ìlérí de Ọlọ́run Dieu ti Ọlọ́run dans nos vies. nínú ayé wa. Mark chapter 11 verse 22 to 23. Mark 11 verse 22 to verse 23. And Jesus answering said unto them, have faith in God, for verily I say unto you, Verily I say unto you, that whosoever shall say unto this mountain, whosoever shall say unto this mountain, be thou removed, that's what we're talking now. You have to set of faith to because the power that was holding you before in the world has left you. The power of cow, the spirit of cow, the spirit of witchcraft. Has left you because you say you are confessing Jesus Christ as your personal Lord and Savior. He has his own power. You can't be the Christ Jesus and still be holding on to the power of witchcraft. There is the spirit of the evil and the spirit of God. That is the Holy Spirit and the evil spirit. This evil spirit in you before was disguised as a spirit of God. Now that you said you are now walking to Christ, you can't continue to Christ with the spirit of witchcraft. Witchcraft must go and be replaced by the Holy Spirit. Before the Holy Spirit will take over the world, the spirit of witchcraft have done your life. You have to exercise faith. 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 That's where the Holy Spirit will be in action. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. As he don't come, there are him, that means that God has already sanctified it. Praise God. Hallelujah. Amen. Hallelujah. Amen. La foi est la clé. Oh my, oh my, oh my. Hallelujah. Amen. La foi est la clé Ìgbàgbọ́ ni kọ́kọ́rọ́ pour débloquer tó ń ṣí la puissance agbára et les promesses àti àwọn ìlérí de Dieu ti Ọlọ́run dans nos vies. nínú ayé wa. Praise God. Hallelujah. What are you doing? You think that my God cannot do it for me? You will see me standing up now. You will see me standing up now. You will see me standing up now. You will see me now walking in my feet to tell you that the power that I receive is the more than the power of witchcraft in me before. Oh, glory! And it will be so. That's it. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. Amen. Amen. Hallelujah. Amen. Praise God. Hallelujah. You will shout again. How can you not see God, Ọlọ́run restructure my life tún ayé mi ṣe before this year runs out. kí ọdún yìí kó tó parí? Prayer. In the name of Jesus, Lord
Christ. Restructure my life before this year runs out. In the mighty name of Jesus Christ. In the name of Jesus Christ. In Jesus' name we pray. Amen. Faith Ìgbàgbọ́ is not just a feeling, kì í ṣe ohun tí a mọ̀ láti inú wá, but a choice to trust in God's goodness and sovereignty. ṣùgbọ́n ààyò láti gbẹ́kẹ̀lé nínú ìṣe Faith Ọlọ́run. is not just a feeling, Ìgbàgbọ́ kì í ṣe ohun tí a mọ̀ láti inú but wá, a choice ṣùgbọ́n ohun tí a ṣùgbọ́n to ààyò trust in láti God's ní goodness ìgbẹ́kẹ̀lé nínú ìṣe Ọlọ́run and sovereignty. àti Psalm 27:13-14. orí Dáfídì orí kẹta Faith lọ́gbọ̀n. It's not just a feeling, Ìgbàgbọ́ kì í ṣe ohun tí a mọ̀ láti but a choice ṣùgbọ́n ààyò ohun tí a yàn to trust in láti God's gbẹ́kẹ̀lé goodness nínú and ìṣe sovereignty. àti títóbi. Psalm 27:13-14. La foi Ìgbàgbọ́ n'est pas juste un sentiment, kì í ṣe ohun tí ó wá láti inú wa nìkan, mais un choix ṣùgbọ́n ohun tí a yàn de faire confiance láti ní ìgbàgbọ́ à la bonté nínú oore Ọlọ́run et à la souveraineté de Dieu. àti títóbi Ọlọ́run. Psaume Ìwé orin Dáfídì verset, orí les versets kẹtàlélọ́gbọ̀n 13-14. ẹsẹ̀ kẹtàlá La sí foi ẹsẹ̀ n'est pas juste un ìgbàgbọ́ sentiment, kì í ṣe ohun tó wá láti inú nìkan, mais un choix but ṣùgbọ́n ohun tí a yàn de faire confiance láti ní ìgbàgbọ́ à la bonté nínú oore Ọlọ́run et à la souveraineté de Dieu. àti títóbi Ọlọ́run. Psaume Orí verset, Dáfídì orí verset kẹtàlélọ́gbọ̀n 13-14. Est-ce qu'on peut ẹsẹ̀ lire ça? kẹtàlá sí Oui, ìkẹrìnlá. let us read it. Psalm 27 verse 13-14. Psalm 27:13-14. Oh yes. I had fainted unless I had believed to see the goodness of the Lord, You see? land of the living. Wait on the Lord, be of good courage, and he shall strengthen thine heart. Wait, I say, on the Lord. Hallelujah. Amen. Orí Yes. Dáfídì orí kẹtàlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹtàlá sí kẹrìnlá. Orí Dáfídì orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹtàlá sí kẹrìnlá. Ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ìgbàlà yìí. Dúró de Olúwa kí o sì tújú ká kí o sì mú ọ ní àyàlé ní dúró de Olúwa. You see? That faith. Ìgbàgbọ́ ni Amen. àmì. Amen. Hallelujah. Amen. Faith Ìgbàgbọ́ is the evidence òun ni of our trust. ẹ̀rí ìgbẹ́kẹ̀lé. Is the evidence of our trust. Òun ni ẹ̀rí ìgbẹ́kẹ̀lé. Faith Ìgbàgbọ́ is the evidence of our trust òun ni ẹ̀dájú in God's character and promises. àti àwọn ìlérí rẹ̀. Faith Ìgbàgbọ́ is the evidence òun ni àrídájú of our trust ìgbàgbọ́ wa in God's character nínú ìwà and promises. àti àwọn ìlérí rẹ̀. 2 Timothy chapter 1 verse 12. Timothy kejì. 2 Timothy chapter 1 verse 12. kejìlá. Faith is the evidence of our trust in God's character and promises. Ìgbẹ́kẹ̀lé wa nínú ìwà Ọlọ́run àti ìlérí rẹ̀. La foi Ìgbàgbọ́ est l'évidence. òun ni àrídájú. La foi est l'évidence. Ìgbàgbọ́ ni àrídájú. La foi est l'évidence. Ìgbàgbọ́ ni àrídájú. Amen. Amen. Praise God. Hallelujah. You are the Lord. That is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Anybody. Almighty God. Almighty God. That is your name. Je dis, Mo sọ pé la foi est l'évidence ìgbàgbọ́ òun ni àrídájú de notre confiance sí ìgbàgbọ́ wa dans le caractère nínú ìwà Ọlọ́run et les promesses àti àwọn ìlérí de rẹ̀ Dieu. ti Ọlọ́run. De Timothée, Ìwé Tímótì kejì chapitre 1, orí kìíní
verset 12. Ẹsẹ̀ kejìlá. 2 Timothée, Timothy kejì. chapitre 1, Orí kìíní. verset 12. Ẹsẹ̀ kejìlá. Can we read it? 2 Timothy chapter 1 verse 12. 2 Timothy chapter 1 verse 12. For the which cause I also suffer these things. Nevertheless, I am not ashamed, for I know whom I have believed, You see? and am persuaded that he is able You see? to keep that which I have committed. You see that faith is the evidence of our trust in God's character and promises. Timothy kejì orí kìíní ẹsẹ̀ kejìlá. Timothy kejì orí kìíní ẹsẹ̀ kejìlá. Nítorí ìdí èyí tí èmi ṣe ń jí àwọn yìí pẹ̀lú. Ṣùgbọ́n ojú kò tì mí. Ojú kò tì mí. Nítorí èmi Ẹ Tùnúkẹ́ ojú kò tì mí. Mo sọ lápá. Tó ń bẹ nígbà pẹ̀lú Ọlọ́run. If you have faith in God, Ẹ nígbà pọ̀ pẹ̀lú ọ̀kankan. it's one man. Kí mo sọ fún Bùrákìbì lánàá? As I was telling Brother this morning, Tó bá tí Bùrákìbì bá dé láàárọ̀. if Brother comes in, Tó wájú. stand Jẹ́ kí ẹ máa mú un. listen, don't touch me, don't hold me. Faith. Faith ìgbàgbọ́. Kí lè pè mí náà? Ọ̀rọ̀ báwo ló ní àwọn Who do Sometimes I believe. do things by God is tí kàfẹ́ tún mi lẹ́sẹ̀ báyìí? It's one Kí ló ń bọ̀? man. Ó wọ́n ti àdé. Bí a pẹ́ àjọ ọjà pẹ̀lú mi. As if I'm Ẹni ẹ̀rá. one man with it. Bọ́ àmì ìsásí wọ́n. Ṣùgbọ́n mo fi ìgbàgbọ́ hàn. Òtú olófin sọ ẹ̀mí dá. Ẹ̀sà àfi dá What lóbìnrin. God to do with my life, let him do it for good. I'm always contented with what I have. Ohun tí mo ní tẹ́mi lọ́rùn, I don't rush. mi ò kọjú. If you don't give anything, Wà mo ní ọ̀gọ́. God don't let me miss heaven. Má yẹ kí n pàdánù lóore. My uncle tell me, I know you, John. I know you as a husband, which is what a pastor, not a. Ìyàwó sọ fún mi, mo rí gẹ́gẹ́ bí ọkọ tí ó jẹ́ olùṣọ́gun kì í ṣe ọ̀jọ̀gbọ́n. Because Torí pé what is happening in your life, it only take what the work of pastor to act. ó ń gba iṣẹ́ olùṣọ́gun láti lè máa ṣe bí ó ṣe ń ṣe yìí. Amen. Praise God. I said the four person in the ministry that we confirm that God called you is your wife and Tí children. ó sọ pé The number one is your wife. Ọlọ́run ló pè ọ́, òun ni ìyàwó rẹ̀. You have received God from God. Pé Ọlọ́run ti pè ọ́. The person that will confirm it Èèyàn tí ó kọ́ ṣe àrídájú rẹ̀ wípé lóòótọ́ and then tí ó that's sì it. tí I'm ó sì just synonyms. Is your wife. òun ni ìyàwó rẹ̀. That is why that statement came from her. Ìdí ẹ̀ tí gbóná yẹn wọ́n látọ̀dọ̀ rẹ̀ wá. The way you behave Bí o ṣe ń hùwà, is a behavior of a person. ó jẹ́ ìwà Not olùṣọ́gun. behavior of a person. Kì í ṣe ìwà sí ọ̀dọ̀. Amen. Amen. Hallelujah. Faith. Ìgbàgbọ́. Faith. Ìgbàgbọ́. Faith is the foundation of our relationship with God. Òun ní ìpìlẹ̀ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Faith is the foundation of our relationship with God. Ìgbàgbọ́ ní ìpìlẹ̀ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. And it requires us to trust and obey Him. Ó sì gbọ́ kí á Faith is the foundation of our relationship with God. Ìgbàgbọ́ ní ìpìlẹ̀ ìbáṣepọ̀ And pẹ̀lú it Ọlọ́run. requires Ó sì gbọ́ us sí to trust kí á and obey Him. tẹ̀lé kí á sì gbọ́ràn sí. Hebrews 11 verse 6. Hébérù orí kọkànlá ẹsẹ̀ kẹfà. La foi est le fondement Ìgbàgbọ́ ó De jẹ́ notre- ìpilẹ̀ṣẹ̀ relation avec Dieu. ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Et elle exige Ó sì gbà wá que nous lui faisons confiance pé ká ní ìgbàgbọ́ nínú rẹ̀. et que nous lui obéissions. Ká sì gbọ́ràn.
Praise God. Hallelujah. Amen. Amen. Yes. Hebrews 11 verse 6. That is our Bible, our sermon text. Yes. Hebrews chapter 11 verse 6. But without faith, it is impossible to please him. For he that cometh to God must believe that he is, and that he is a rewarder of them that diligently seek him. You see, la foi est le fondement de notre relation avec Dieu. Ìgbàgbọ́ ó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ wa pẹ̀lú Et elle exige que Ọlọ́run. Ó sì ń gbà wá pé nous lui faisions ká ní ìgbàgbọ́. confiance Ká ní ìgbàgbọ́ et que nous lui obéissions. nínú rẹ̀ ká sì gbọ́ràn sí i. Faith Ìgbàgbọ́. is the victory that overcomes the world, Ó ní ìṣẹ́gun tí ó borí ayé. and it is available to all who believe in Christ. Ó sì wà fún gbogbo ẹni tí bá gbàgbọ́ ní Kristi Jésù. 4 chapter 5, verse 4 to 5, we read it before. Àti kà tẹ́lẹ̀. Praise God. Hallelujah. Then that's what you call faith. Ohun tí a pè ní ìgbàgbọ́ nìyẹn. Faith is what? A revelation. Ìgbàgbọ́ ó jẹ́ ìpè. Faith is an application. Ìgbàgbọ́ ó jẹ́ ìfisíṣe. Faith is an application. Ìgbàgbọ́ jẹ́ ìfikànsíṣe. You know, we said before, faith is a revelation. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ìfihàn. And we trust. Àti wọ́n á ṣàlàyé. And we know what faith is a revelation means. Àwọn ohun tí ìgbàgbọ́ jẹ́ ìfihàn tí ó jẹ́. Praise God. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Faith is not just a theoretical concept. Ìgbàgbọ́ kì í ṣe ohun tí a há. Faith is not just a theoretical concept. Ìgbàgbọ́ kì í ṣe ohun tí a há sí. It is a practical application. Ó jẹ́ ohun In our tí lives. a fi sí ìṣinú ayé wa ni. Faith is not just a theoretical concept. Ìgbàgbọ́ kì í ṣe ohun tí a It is a practical application in our Ó jẹ́ ohun lives. tí a fi sí ìṣinú ayé wa ni. When we have faith, Nígbà tí a bá ní ìgbàgbọ́. we trust in God's sovereignty and goodness. Ìgbàgbọ́. When we have faith, we trust in God's sovereignty and goodness. We believe that He is who He says He is. Ó jẹ́ ẹni tí ó sọ pé òun jẹ́. And that He will do what He said He will do. Yóò sì ṣe ohun tí ó sọ pé òun yóò ṣe. This faith is demonstrated A fi hàn by our obedience nípa gbígbọ́ràn wa to God's words sí ọ̀rọ̀ Ọlọ́run and our trust àti ìgbẹ́kẹ̀lé in His promises. nínú àwọn ìlérí rẹ̀. Faith is demonstrated A ń fi ìgbàgbọ́ hàn by our obedience nípa ìgbọ́ràn wa to God's words sí ọ̀rọ̀ Ọlọ́run and our trust in His promises. àti ìgbẹ́kẹ̀lé wa náà wọ̀ nínú. Praise God. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. There is one. Ìdí nìyẹn. We can say faith without what is there. Ìgbàgbọ́ láìsí iṣẹ́ ó jẹ́ òkú. Faith is an application. Ìgbàgbọ́ jẹ́ ìfi. There is one we say Ìdí nìyẹn tí a sọ pé faith without what is there. ìgbàgbọ́ láìsí iṣẹ́. James chapter 2 verse 26. Jákọ́bù orí kejì ẹsẹ̀. James chapter 2 verse 26. Jákọ́bù orí La kejì foi. ẹsẹ̀ lọ́gbọ̀n. Sans les œuvres, Ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. la foi sans les œuvres Ìgbàgbọ́ láìsí iṣẹ́ est morte. òkú ni. Faith without works is dead. Because it requires application. Torí pé ó nílò kí a Faith is an application. ìgbàgbọ́ jẹ́ ìfi sí ìṣe. Faith is an application. Ìgbàgbọ́ jẹ́ ìfi kan sí ìṣe. Yes. Jacques Ìwé Jákọ́bù chapitre 2 verset 6. orí kejì ẹsẹ̀ kẹfà. Ìwé Jákọ́bù orí kejì ẹsẹ̀ kẹfà. But ye have despised the poor. Do not rich men oppress you and draw you before the judgment seat? Amen. Jákọ́bù orí kejì ẹsẹ̀ kẹfà. Jákọ́bù orí kejì ẹsẹ̀ kẹfà. Ṣùgbọ́n èyí ti bu tálákà kù. Àwọn ọlọ́rọ̀ kò á pọ́n yín lójú. Wọn kò á sì wọ́ yín lọ sí ilé ẹjọ́. You see now? Faith
Without works is dead. Ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. La foi sans les œuvres est morte. Ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Faith is demonstrated A ń fi ìgbàgbọ́ hàn by obedience nípa ìgbọ́ràn wa to God's words. sí ọ̀rọ̀ Ọlọ́run. Faith is demonstrated by obedience A ń fi ìgbàgbọ́ hàn to God's words. nípa ìgbọ́ràn wa sí ọ̀rọ̀ Ọlọ́run. That is why Ìdí nìyẹn. if you want the protection of God to be sure on you A here, máa fẹ́ kí ààbò Ọlọ́run kí ó dájú lórí rẹ̀. you have to be an obedient child. Mo láì jẹ́ ọmọ tí ń gbọ́ràn. John 14 verse 15. Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ John 14 verse 15. Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ John 14 verse 15. John 14 verse 15. La foi est démontrée A ń fi ìgbàgbọ́ par hàn l'obéissance nípa à la ìgbọ́ràn parole de Dieu. sí ọ̀rọ̀ Ọlọ́run. La foi est démontrée A ń fi ìgbàgbọ́ hàn par l'obéissance nípa gbígbọ́ràn à la parole de Dieu. sí ọ̀rọ̀ Ọlọ́run. Jean chapitre 14 Ìwé Jòhánù orí verset 15. kọ̀ọ̀kan orí kẹrin. Faith is demonstrated by obedience to God's A ń words. fi ìgbàgbọ́ hàn nípa Yes. ìgbọ́ràn wa sí ọ̀rọ̀ Ọlọ́run. John chapter 14 verse 15. John 14, 15. If ye love me, keep my You commandments. see? Faith is demonstrated by obedience to God's words. Yes. Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ kẹẹ̀dógún. Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ kẹẹ̀dógún. Bẹ́yìn bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́. Then faith is demonstrated by A ń fi ìgbàgbọ́ hàn obedience to nípa God's words. ìgbọ́ràn wa sí ọ̀rọ̀ Ọlọ́run. Faith is the foundation. Ìgbàgbọ́ jẹ́ ìpìlẹ̀. Faith is the foundation Ìgbàgbọ́ jẹ́ ìpìlẹ̀. of our walk with God. Iṣẹ́ Faith is foundation. Faith is the foundation. Ìgbàgbọ́ Foundation. jẹ́ ìpìlẹ̀. Faith is the foundation Ìgbàgbọ́ jẹ́ ìpìlẹ̀ of our walk with God. nípa bíbá Ọlọ́run. Read. Faith is the foundation Ìgbàgbọ́ jẹ́ ìpìlẹ̀ of our walk bíbá Ọlọ́run. with God. Galatians chapter 2 verse 20. Gàlátíà orí kejì ẹsẹ̀. Galatians chapter 2 verse 20. Gàlátíà orí kejì ẹsẹ̀ wọn. La foi Ìgbàgbọ́ est le fondement ó jẹ́ ìpìlẹ̀ de notre marche avec Dieu. nípa bíbá Ọlọ́run. La foi Ìgbàgbọ́ est le fondement ó jẹ́ ìpìlẹ̀ de notre marche avec Dieu. ìbá Ọlọ́run rìn wá. Galates Ìwé Galatia chapitre 2, orí kejì le verset 20. ẹsẹ̀ ogún. Amen. Galatians chapter 2 verse 20. Galatians 2 verse 20. I am crucified with Christ. Nevertheless I live. Yet not I, but Christ liveth in me. And the life which I now live in the flesh I live by the faith of the Son of God, who loved me and gave himself for me. Praise God. Gàlátíà orí kejì ẹsẹ̀ ogún. Gàlátíà orí kejì ẹsẹ̀ ogún. Àti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi. Ṣùgbọ́n mo wà láàyè, síbẹ̀ kìí ṣe èmi mọ́. Ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo sì wà láàyè nínú ara. You see? Mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run. You see? Ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi òun tìkára rẹ̀ fún mi. Anyone? Then that's application. Then faith is not just a theoretical concept. It is a practical application in our life. Ṣe inú ayé wa. Amen. Àmín. What are the benefits? Benefits of faith. Kí ni àwọn àǹfààní Benefit tó wà of ní it. ìgbàgbọ́? Faith brings many benefits, Ìgbàgbọ́ mú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní wá including peace, àti àlàáfíà pàápàá. comfort, Ìtura, hope, ìrètí and joy. àti ayọ̀. When we trust in God, Nígbà tí a bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, we experience His presence and power. a ní ìrírí In our ìgbàlà lives. àti agbára ìwáyé wa. When we trust God, Nígbà tí a bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, when we trust in God, nígbà tí a bá We gbẹ́kẹ̀lé experience Ọlọ́run, His presence a rí ìrírí and power in our lives, àti agbára ìwáyé wa. we are able to overcome A lè gbọ́ challenges àwọn ìpèníjà and difficulties, àti àwọn ohun tí ó ṣòro knowing that nípa ìmọ̀ wípé God is with us. Ọlọ́run wà pẹ̀lú wa. Faith brings many benefits, Ìgbàgbọ́ mú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní wá including peace, tí ó ń ṣe àlàáfíà, comfort, ìtura, hope, ìrètí and joy. àti ayọ̀.
When we trust in God, nígbà tí a bá ní gbẹ̀kẹ̀lé nínú Ọlọ́run, we experience His presence and ní power. àìrí ìwà láyé àti In our agbára lives. nínú ayé wa. We are able to overcome challenges A lè ní agbára láti borí àwọn ìpèníjà and difficulties, àti àwọn ìṣòro. knowing that God is with us. Nípa ẹ̀mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú wa. In conclusion, Ní ìparí, praise God. Hallelujah. The benefit of faith. Let me add some scripture there. Ẹ̀yẹ́ kí n fi àwọn sí ilé ìkànsí. Faith brings peace and comfort. Philippians chapter 4 verse 7. Ẹ̀fẹ́ àti ìtura Fílípù orí Faith brings peace and comfort. ìwọ́n mú àlàáfíà àti Faith ìtura. brings peace and comfort. Ìgbàgbọ́ mú àlàáfíà Philippians àti chapter 4 ìtura. verse 7. Fílípì orí ẹsẹ̀ kejì. Philippians chapter 4 verse 7. Philippians 4 verse 7. And the peace of God, You see? which passeth all understanding, You see? shall keep your hearts and minds through Christ Jesus. You see now. Fílípì orí kẹrin Then ẹsẹ̀ faith brings peace and comfort. Yes. Fílípì orí kẹrin ẹsẹ̀ keje àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ràn gbogbo lọ yóò sọ ọkàn àti èrò yín nínú Kristi Jésù. La foi apporte la paix et le réconfort. Ìgbàgbọ́ ó mú àlàáfíà àti ìtura wá. Praise God. Hallelujah. Philippiens chapitre 4 Fílípì orí kẹrin verset 7. ẹsẹ̀ keje. La foi Ìgbàgbọ́ apporte la paix ó mú àlàáfíà et le réconfort. àti ìtura. Praise God. Hallelujah. Amen. Amen. Faith brings hope and joy. Ìgbàgbọ́ ó mú ìrètí àti ayọ̀. Faith brings hope and joy. Ìgbàgbọ́ ó mú ìrètí àti ayọ̀ wá. Romains 15 verset 13. Romans 15 verse 13. Róòmù orí karùn-ún ẹsẹ̀ kẹtàlá. Faith brings hope and joy. Ìgbàgbọ́ ó mú ìrètí àti ayọ̀ wá. Romans 15 verse 13. Romans 15 verse 13. Yes. Romans 15 verse 13. Now the God of hope will fill you with all joy and peace You see. in believing, that ye may abound in hope through the power of the Holy Ghost. Róòmù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹtàlá. Róòmù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹtàlá. Jẹ́ kí Ọlọ́run ìrètí kí ó fi gbogbo ayọ̀ ohun àlàáfíà kún yín ní gbígbàgbọ́ kí ẹ̀yin kí ó lè pọ̀ ní ìrètí nípa agbára ẹ̀mí mímọ́. Say it, faith brings what? Hope and joy. Am I correct? Romans 15 verse 13. La foi Ìgbàgbọ́ apporte ó mú l'espérance. ìrètí Et la joie. àti ayọ̀. Hope is experience. Ìrètí. Praise God. Hallelujah. La foi apporte Ìgbàgbọ́ l'espérance mú ìrètí et la joie. àti ayọ̀ wá. Romains Ìwé Róòmù chapitre 15 orí kẹẹ̀ẹ́dógún verset 13. ẹsẹ̀ kẹtàlá. Praise God. Hallelujah. Faith Ìgbàgbọ́ brings strength and courage. ó mú okun àti ìgboyà Faith wá. brings strength and courage. Ìgbàgbọ́ ó mú okun àti ìgboyà wá. Faith brings strength and courage. Okun àti ìgboyà ó mú wá. Faith brings strength and Ìgbàgbọ́ courage. ó mú okun àti ìgboyà wá. Deuteronomy 31 verse 6. Nítorí orí kẹtàlélógún orí Deuteronomy kẹtàlélógún 31 verse 6. ẹsẹ̀ ìkẹfà. Deuteronomy 31 verse Faith 6. brings strength and courage. Deuteronomy 31 verse 6. Deuteronomy chapter 31 verse 6. La foi apporte la force. Ìgbàgbọ́ ó Et le mú courage. okun àti ìgboyà wá. La foi apporte Ìgbàgbọ́ mú okun la force et le courage. àti ìgboyà wá. Deutéronomie et Deutéronome, sorry. Deutéronome, Deutéronome chapitre 31 orí kọkànlélọ́gbọ̀n verset 6.
Ẹsẹ̀ kẹfà. La foi apporte la force et le courage. Ìgbàgbọ́ ń mú okun àti ìgboyà Can wá. we read it in English? Deuteronomy 31 verse 6. Deuteronomy chapter 31 verse 6. Be strong and of good courage. Fear not, nor be afraid of them. For the Lord thy God, he it is that doeth go with thee. He will not fail thee, Il will not fail thee. nor forsake thee. You see. Ìtàwọ́nàbí orí kọkànlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹfà. Ìtàwọ́nàbí orí kọkànlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹfà. Ẹ ṣe gírí kí ẹ sì mú àyà le. Ẹ má ṣe bẹ̀rù. Ẹ ṣe gírí kẹ̀sì mú àyà lé. Ẹ má ṣe bẹ̀rù. Ló jẹ́ kó sọ pé ẹ gbọ́dọ̀ ní àyà tó le. That's why Ẹ gbọ́dọ̀ bẹ̀rù. courageous. Must not be Níbẹ̀ lè nínú ìdájọ́ yìí. That's why you can walk in this journey. Tí ìyá rẹ̀ bá rànjú máa ní yọ̀ọ́nà rànjú máa nínú ọkàn. Rànjú máa pẹ́ kó máa tọ́pẹ́ ẹni ń fi. Amen. Bọ́ọ̀lù ìyá rẹ̀ sẹ́kọ̀ọ́ yọ̀ọ́nà ẹ̀yà tó wà ní sàrántì yóò sọ pé ẹ̀yà gan. Nínú ọ̀kan ló sọ. Kẹ́ ẹ̀ mú ọ̀kan ló sọ. O tí ẹ fẹ́ sí náà sí. Bàbá ní ọ̀kan ló sọ. What to do is in your hand, is in your hands. Amen. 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 Yes. Ẹ ṣe gírí kí ẹ sì mú àyà le. Ẹ má ṣe bẹ̀rù. Ẹ má sì ṣe fòyà wọn. Nítorí pé Olúwa Ọlọ́run rẹ òun ni ó bá ọ lọ. Òun kì yóò fi ọ́ sílẹ̀. You see? Bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. You see now. Everybody. In conclusion, Everybody. before I will see whether we can summarize everything in French. Amen. Hallelujah. It did not be easy, but God will help me. In the conclusion, Ní ìparí, faith ìgbàgbọ́ is a revelation from God ó jẹ́ ìfihàn láti ọ̀dọ̀ Ọlọ́run that requires application in our lives. tí ó gba ìkàfísí ìṣẹ́nu ayé wa. Faith is a revelation from God Ìgbàgbọ́ jẹ́ ìfihàn láti ọ̀dọ̀ Ọlọ́run wa that requires application in our tí ó lives. ń béèrè pé kí a fi sí ìṣẹ́nu ayé wa. When we trust in God Nígbà tí a bá ní ìgbẹ́kẹ̀lé ní Ọlọ́run and obey His tí words, a sì gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀, we experience the benefit of it. a ní ìgbàgbọ́. We experience the benefit of it. A ní That means that without you ìyẹn tí wọ́n ti láìsí ìwọ trusting God and obeying His ìgbẹ́kẹ̀lé word, ní Ọlọ́run you cannot experience the benefit of God. o ò ní lè rí àǹfààní Ọlọ́run. It's the benefit of it. Sorry. May we cultivate a deep and abiding faith in God, trusting in His sovereignty, trusting in His sovereignty and goodness in the name of Jesus Christ. My brother, my sister, Arákùnrin àti arábìnrin, faith ìgbàgbọ́ is a revelation ó plus jẹ́ application. ìfihàn àti tí ìfihàn náà sì ṣe. Faith Ìgbàgbọ́ is a revelation ó jẹ́ ìfihàn plus application. àti ìfihàn náà sì ṣe. Praise God. What do I say so far in English? Nígbà tí mo sọ látẹ̀kọ́ nínú èdè Praise God. Gẹ̀ẹ́sì, Le sermon Wàásù est titré La foi òun ni a pè ní Une àpapọ̀ rẹ̀ ní révélation. ìgbàgbọ́, plus une application. ìfihàn àti ìfisíṣe. Le texte est Hébreu Ẹsẹ̀ chapitre 11 Bíbélì verset Hébérù 6. orí kọkànlá ẹsẹ̀ kẹfà. Le texte dit ceci. Ẹsẹ̀ Bíbélì náà sì wí pé Or, sans la foi, il est impossible de lui être agréable. Car il faut que celui qui s'approche de Dieu croit que Dieu existe et qu'il est le rémunérateur de ceux qui le cherchent. ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú
nítorí ẹni tí ó bá ń tọ̀ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé òun bẹ àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi ara rẹ̀ balẹ̀ wá. Dans une introduction Nínú ìfáàrà à ce chapitre, lórí la foi, une révélation plus application, ìfihàn àti ìfisí ìṣe, je peux dire que o lè sọ pé la foi ìgbàgbọ́ est un aspect fondamental ó jẹ́ ìpìlẹ̀ de la vie chrétienne. ti ìgbé ayé kìrìsìtẹ́nì. Elle est le fondement Ó sì pilẹ̀ sur lequel lórí notre relation avec Dieu ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run est bâtie. àti kíkọ́ rẹ̀. Dans ce sermon, Nínú ìwàásù, nous allons explorer a ó máa mú àwọn kankan jáde, le concept de la foi àwọn tó rọ̀ mọ́ ìgbàgbọ́ comme une révélation bí gẹ́gẹ́ bí ìfihàn de Dieu ti Ọlọ́run et son application àti àwọn ìfisíṣe dans notre vie. nínú ayé wa. Révélation de la foi. Ìfihàn ti ìgbàgbọ́. Révélation de la foi. Ìfihàn ti ìgbàgbọ́. La foi Ìgbàgbọ́ n'est pas juste un sentiment kì í ṣe ohun tí ó wá láti inú ènìyàn ou nìkan une notion. tàbí ohun tí èèyàn fẹ́. Elle est une révélation de Dieu. Ó jẹ́ ìfihàn ti Ọlọ́run. Lorsque nous recevons Jésus-Christ Tí a ti gba Jésù Kristi comme gẹ́gẹ́ notre Seigneur et serviteur, bí Olúwa àti ou olùgbàlà bien wa, Sauveur, gẹ́gẹ́ bí olùgbàlà wa, nous recevons un don de foi à ń gba ẹ̀bùn qui nous ìgbàgbọ́ permet tó gbà wá láàyè de lui faire confiance. láti ní ìgboyà nínú rẹ̀. Cette foi Ìgbàgbọ́ yìí n'est pas juste un effort humain, kì í ṣe agbára ti ènìyàn, mais une révélation ṣùgbọ́n divine ìfihàn ti òkè wá qui vient de Dieu. tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Application de la foi. Fífi ìgbàgbọ́ sí ìṣe. Application de la foi. Fífi ìgbàgbọ́ sí ìṣe. Application de la foi. Fífi ìgbàgbọ́ sí ìṣe. La foi n'est pas juste un concept théorique. Ìgbàgbọ́ kì í ṣe ohun tí a kàn ká sórí lásán. Elle est une application pratique Ó jẹ́ ohun tí à ń fi sí ìṣe dans nos vies. nínú ayé wa. Lorsque nous avons la foi, Nígbà tí a bá ní ìgbàgbọ́, nous faisons confiance à la sovereignty. We trust in sovereignty. Nous faisons confiance à la souveraineté a ní ìgbàgbọ́ nínú títóbi rẹ̀ et la bonté de Dieu, goodness, et la bonté de àti Dieu. oore Ọlọ́run. Nous croyons A gbàgbọ́ qu'il est qui il dit qu'il est. ó wá gbàgbọ́ nínú ohun tí ó jẹ́, tó sọ pé òun jẹ́, Et qui fera àti ohun ce tí qu'il dit qu'il fera. àti ohun tí ó sọ pé òun yóò ṣe, yóò sì ṣe. Cette foi Ìgbàgbọ́ yìí est démontrée a fi hàn, par notre obéissance ó fi hàn nípa à la parole de Dieu wa sí ọ̀rọ̀ Ọlọ́run et notre confiance àti ìgboyà wa à ses promesses. nínú àwọn ìlérí rẹ̀. Les bénéfices Àwọn àǹfààní de la foi. ti ìgbàgbọ́, Benefit of faith. àǹfààní ìgbàgbọ́, Les bénéfices de la les bénéfices de la foi. àwọn àǹfààní ti ìgbàgbọ́. La foi Ìgbàgbọ́ apporte de nombreux bénéfices, ó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní wá. notamment la paix, Àkọ́kọ́ àlàáfíà, le réconfort, ìtùnú, l'expérience, ìrètí, et la joie. àti ayọ̀. Lorsque nous faisons confiance, Nígbà tí a bá À sì Dieu. ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, nous expérimentons sa présence a máa ní ìrírí agbára rẹ̀, ìwàláyé rẹ̀ et sa puissance àti agbára rẹ̀ dans nos vies. nínú ayé wa. Nous sommes capables A sì ní agbára de surmonter láti fi hàn les défis, challenges àwọn ìdojúkọ et les difficultés, àti àwọn ìṣòro, sachant que
Nípa wíwá. Dieu est avec nous. Pé Ọlọ́run wà pẹ̀lú wa. Praise God. Hallelujah. Louons le Seigneur. Ẹ̀yin Olúwa. Louons le Seigneur. Ẹ̀yin Olúwa. En conclusion, Ní ìparí, la foi ìgbàgbọ́ est une révélation ó jẹ́ ìfihàn de Dieu ti Ọlọ́run qui exige une application dans nos vies. tó sì fi ìṣíṣe rẹ̀ hàn nínú ayé wa. Amen. Àmín. Amen. Àmín. La foi, Ìgbàgbọ́ est une révélation ó jẹ́ ìfihàn de Dieu ti Ọlọ́run qui exige tí ó fi une application ìfisí ìṣe dans nos vies. sínú ayé wa. Lorsque nous faisons confiance à Dieu Nígbà tí a ní ìgbàgbọ́ nínú Ọlọ́run et obéissons à sa parole, tí a sì gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀, nous expérimentons à ní ìrètí les bénéfices. àwọn De la foi. ti ìgbàgbọ́. Puissions-nous cultiver Ó une foi profonde fún wa ní ìgbàgbọ́ et durable en Dieu tó sì ní agbára nínú Ọlọ́run. en faisant confiance Nípa ní ìgbàgbọ́ à sa souveraineté nípa tirẹ̀ et sa bonté. àti oore rẹ̀. La puissance de Dieu Agbára Ọlọ́run est toujours avec nous. ó máa wà pẹ̀lú wa Si nous avons la foi tí a bá ní ìgbàgbọ́ en Dieu. nínú Ọlọ́run. Père, Àlàáfíà pour les femmes fún gbogbo de Jésus àwọn aya Kristi dans le monde entier. káàkiri àgbáláyé. Shalom to the brother of Christ worldwide. Ọ̀yà Kristi káàkiri àgbáyé. Let us stand on our feet. Jẹ́ kí ayọ̀ dúró. My faith Smile.